rahmatullahi wa barakatuh. Akẹ́yọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé. Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run orí ajẹ́njẹ́ tó Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé Ànábì. Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàhábé Ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà tó tún wá tẹ̀lé títí dijọ́ kẹyìn Allahumma àmín. Tó Ọlọ́run jọ̀ọ́ má dà wá láàmú, Ọlọ́run jọ̀ọ́ má ṣàìkú wa. Tó mo fẹ́ sáré ṣe short video yìí lórí kíni o, lórí apology fún bàbá wa Akeugbagold àti àwọn àfáà wa àgbà míì ní ilẹ̀ Yorùbá. K'Ọlọ́run jọ̀ọ́ má ṣàìṣàánú gbogbo wa, Ọlọ́run má dà wá láàmú. Ní èní mo wà ní Zone 2 lọ́dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá wa lórí ọ̀rọ̀ èmi àti bàbá Akeugbagold, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n invite mi tí mo dẹ̀ lọ àti ìtọ́tún ní kí n wálé ní èní náà tí mo tún lọ. Nígbà tí mo débẹ̀ wọ́n ṣàlàyé fún mi lọ́tún lósì pé n táwọn fẹ́ tèmi náà dẹ̀ mọ̀ pé n tó tọ́ òun ni pé báwo ni peace ṣe máa wà nínú Islam nílẹ̀ Yorùbá. Lágbájá ń bá lágbájá jà, tàmọ̀dù ń bá tàmọ̀dù jà, gbogbo àwa jọ ń bára wa jà lọ́tún lósì. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Gbogbo ìjà tí gbogbo wa jọ ń bára wa jà pátá àwọn ò fẹ́ gbọ́n tó jọmọ́ bẹ́ẹ̀ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Lágbájá o tàmẹ̀dù ń bú tàmẹ̀dù, àwọn ò fẹ́ gbọ́n tó jọmọ́ bẹ́ẹ̀ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Kí gbogbo àwọn mùsùlùmí ká máa fẹ́ra wa ṣẹ̀sìn, àwọn ò fẹ́ rí n tó jọmọ́ bẹ́ẹ̀ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ká lọ wá bá ṣe máa ṣe àtúnṣe lórí ẹ̀. Wọ́n ní most especially èmi pé tí tèmi ló le jù ń bẹ̀, tí tèmi kọ́ ló le, tèmi kọ́ ló le jù ń bẹ̀, gbogbo èèyàn sọ pé tèmi ló le jù ń bẹ̀. Tó wọ́n ní tí èmi bá lé mi ò fa wàhálà mọ́, gbogbo àwọn ẹni tó kù wọ́n á stop. Èmi kọ́ ni mò ń control ẹ̀mí àwọn èèyàn tó kù, èmi kọ́ mò ń control ẹ̀mí wọn pé kọ́ máa fa wàhálà àbí kọ́ máa fa wàhálà, èmi kọ́. Èmi dẹ̀rẹ́ tí gbogbo èèyàn ń pariwo pé ó fa wàhálà tó ọ̀nà Saheed Shittu ó burú o, ó ṣe kinní kan, ṣé mi gan dédé burú bẹ́ẹ̀? Mo burú tèmi láyè tèmi náà mọ̀ pé mo burú, ṣùgbọ́n àwọn nǹkan mi wà tẹ́ pé mi náà èmi kọ́ ni mo ṣe. Àwọn ẹni tí àjọ ń fa wàhálà yìí, irú ọtẹlómi ìpamọ́ mi ló bí kémi náà máa bínú. Lápèjúwe kí bá sọ pé lómi pé wá ń bí eléyìí ò sínú Islam, a ní ìwọ tó jẹ́ pé bàbá tó bí ẹ olè ló ń jà. Eléyìí ò sínú Islam, màmá ẹ̀ tó lọ jí panla mẹ́ta lọ́jà. Ṣé èèyàn tó bá ní bàbá ẹ̀ ń jalè àbí èèyàn tó bá ní màmá ẹ̀ lọ jí panla mẹ́ta lọ́jà? Ṣé onítọ̀hún náà gbà tí ò sọmọ àlè òun náà bínú? Òun náà bínú. Ara tó dá wà lálẹ́ sí mi lọ́rùn nìyẹn tèmi fi ń bá gbogbo wọn jà pé ókè lé ò sínú Islam, ókè ànígbà ó gbọ́dọ̀ kó nínú Islam. Òun ló fà á tí ẹ pé mi náà fi lọ tẹnu bá gbogbo àwọn àgbà àfà lọ́tún lósì bíi bàbá wa bàbá lówòrò, bàbá wa Muyideen Bello, ṣífù máàmù lọ́rin, bàbá wa ọba lọ́rin, bàbá ọba lọ́rin, bàbá Sheikh wa àbí Sheikh wa kí lórúkọ ẹ̀, bàbá wa Máàmù Ọ̀fà àti Sheikh Sulaiman Farouk, bàbá Muju Markaz, àfáà mi làwọn. Mi ò dìnáyà àfáà mi rí láyé, gbogbo ẹ̀ náà mọ̀ pé ọmọ Markaz ni àfáà mi ni wọ́n. Gbogbo orú àwọn nǹkan yìí tí bá ń bá àwọn ẹlòmíì fà náà máa ṣe pé àwọn ń dìfẹ́ǹdì àwọn bàbá, àwọn ń dìfẹ́ǹdì àwọn bàbá. Má dìfẹ́ǹdì bàbá lọ́wọ́ yìí ń sìn, kò sí pé o fẹ́ dìfẹ́ǹdì bàbá kankan mọ́, dìfẹ́ǹdì ara ẹ̀. Àfáà wa oní Professor Aliagan, inú mi dùn, àwọn náà wọ́n ti clear fún mi nígbà tájọ pàdé ní umura ní Medina. Wọ́n sọ fún mi bẹ́ẹ̀ pé tẹ́ ọmọ kan bá ń fi bàbá kọ̀ọ̀kan bojú,
ọmọ yẹn ni ká máa yọ sọ́tọ̀ lọ́wọ́ yìí pé ìwọ wá ń bí má fi bàbá kọ̀ọ̀kan bojú o, lọ mú bàbá tiẹ̀ ni kó máa lò, má lo bàbá oníbàbá. Ohun tí mo dẹ̀ máa ń pariwo nìyẹn pé má lo bàbá, ṣé wò ní bàbá tiẹ̀ ni, má lo bàbá oníbàbá mọ́, má fi bàbá oníbàbá parọ́. Àwa dúpẹ́ fọlọ́run, ọlọ́run má dá wa láàmú, ọlọ́run má dá wa láàmú. Nǹkan máa ń ṣẹlẹ̀ ńgbà míì láti fi tún nǹkan ṣe náà ni, nǹkan lè máa ń ṣẹlẹ̀ ńgbà míì láti fi bà nǹkan jẹ́ ni. Ọlọ́run jọ̀ọ́ má bà yọ̀ wá jẹ́. Eléyìí tó ṣẹlẹ̀ yìí àtúnṣe ló fẹ́ fi bí fún ìsìláàmù ilẹ̀ Yorùbá lórí gbogbo ariwo tó ń lọ, àtúnṣe tó lágbára. Torí pé nígbà tá a wà ń bẹ àwọn nǹkan míì tún jẹ jáde tó dẹ̀ jẹ́ pé mi náà gbọ́dọ̀ bá wọn participate nínú àtúnṣe yẹn láti ọ̀dọ̀ àwọn ọ̀gá wa ọlọ́pàá, tó dẹ̀ jẹ́ pé dáadáa náà ló máa fà fún ìsìláàmù ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn bàbá tí mo wá kà àtàwọn tí mi ò rántí, látòrí bàbá wa ọba Ìlọrin, mo ti máa ń ṣàpọ́nlé bàbá ọba Ìlọrin nígbà tí mo ti sọ̀rọ̀ táwọn Dr. Alifulani, àwọn bàbá ń Bàrígà, Dr. Alifulani àtàwọn ògo Ìlọrin tó ti pè mí sákèsì pé mẹ́nu kò lórí bàbá ọba Ìlọrin àtàwọn àfáà wa tó kù, mẹ́nu kò ń bẹ̀. Èmi kan ti stop gbogbo àwọn nǹkan yìí, wàláì mo ti stop. Mo ti ń dúndò pé tọ́mọ kan bá ṣe tí ò da àwọn ẹ̀ la máa bá wí sẹ́, tọ́mọ kan bá ṣe òun la máa yàmọ̀ bá wí. Mo ti stop ti pẹ́, but ẹlòmíì ò kíyèsí ni. Anyway, látòrí bàbá wa ọba Ìlọrin mo ti make apology, kò ń ṣe kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, mo ti make apology nípa bàbá wa ọba Ìlọrin o, kó má bínú bí mo ṣe tanú lù wọ́n lórí nǹkan tí mò ń sọ pé eléyìí ò rí bẹ́ẹ̀ bó ṣe yẹ kó rí rè, kó má bínú torí tọlọ́hun. Bàbá náà jẹ́ sí mi, kọ́lọ́njọ́ má ṣe bá wa jẹ́, ọlọ́ má ṣe jọ pẹ́ fún wa, ọlọ́njọ́ má ṣe jọ pẹ́ fún wa, ọlọ́ má ṣe jọ pẹ́ fún wa, ọlọ́njọ́ ìlú Ìlọrin ọlọ́run níjó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Àṣà ìtọ́ọ̀nù àwọn ẹni bí, àwọn ẹni èpè, ẹni ẹ̀kọ́ tó ń gbìyànjú àti dojú Ìlọrin bolẹ̀, tó fẹ́ pa ọ̀tún Ìlọrin, tó fẹ́ sọ dòsì, tó fẹ́ sọ di Ìlọrin dìlú ẹlẹ́bọ, ọlọ́njọ́ má fún wọn ṣe. Ọ̀làláwùlà wàlà kúwàtà ìlà àbìlà ìlà àlẹ́ ìlà àzìm. Àti bàbá wa ìmáàmù Ìlọrin, kọ́lọ́njọ́ má ṣe ìjọ pẹ́ fún wa. Gbogbo tí bá fi sọ̀rọ̀ òdì sí wọn àbí tí mo fi sọ̀rọ̀ òdì sí yín, bàbá wa ẹ má bínú torí Ọlọ́run, ọmọ yín náà ni mo jẹ́, torí Ọlọ́run ẹ má bínú bàbá wa ìmáàmù Ìlọrin. Bàbá wa Muyideen Ajani Bello, bàbá mi làwọn. Gbogbo tí bá léwu kí n ṣe, tí bá léwu kí n ṣe báyìí, tí bàbá bá bínú lọ, tó bá bínú ọmọ mi náà ẹ filẹ̀. Ọlọ́njọ́ má ṣe jẹ́ kí bàbá wa Muyideen Ajani Bello pẹ́ fún wa o. Ọlọ́njọ́ má fi sun ara, omi ara, ọlọ́njọ́ má fi de bàbá wa Muyideen Ajani Bello, ọlọ́njọ́ má fi dè yín mọ́lẹ̀, ọlọ́run má fi àìsàn kankan, ọlọ́njọ́ má fi dè yín mọ́lẹ̀, bá a fún yín lálàáfíà, ọlọ́njọ́ bá a fún yín lálàáfíà, àlàáfíà ara yín tí ò tí kúrò, ọlọ́njọ́ bá wa ṣàlékún ẹ̀, ọlọ́njọ́ bá wa ṣàlékún ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa ìmáàmù Ọ̀fà, ọlọ́njọ́ bá wa fún ọ lálàáfíà, ọlọ́njọ́ bá wa fún ọ lálàáfíà o, bá wa fún ọ lálàáfíà, bá wa fún ọ lálàáfíà. Ohun tí bá lè òun kì í sọ, bó tiẹ̀ jẹ́ pé tara ẹ̀sìn náà ni ó bí pé mo wá ń bínú bẹ́ẹ̀ pé eléyìí ò sínú ẹ̀sìn tí mo wá ń gbé, torí pé àwọn ọmọ tí bá ń sọ mí gbà mí, àwọn ọmọ tó máa ń dìde tó máa ń bú mi ló máa ń fà á tí mi náà máa fi ń bínú, tí máa fi ń sọ àwọn ọ̀rọ̀ míì. Ẹ má wá bínú sí mi torí Ọlọ́run, ìtara ẹ̀sìn náà ni, mi ò ṣe é torí pé kémi náà bá lè. Àwọn ẹlòmíràn ní ibẹ̀ ló fi ń rówó, tó bá jẹ́ pé bẹ̀ mo ti ń rówó àbí mo fi ń pa owó ni, gbogbo tí bá kójọ kọ́ ló ń pa gbogbo ẹ̀rún. Tó bá jẹ́ pé mo fi ń pa owó, pé torí owó mo ṣe ń ṣe, gbogbo tí bá lè òkè ń kójọ kọ́ ló ń pa gbogbo ẹ̀rún. Ìwọ tó ń sọ pé bẹ́ẹ̀ mo fi ń pa owó, ṣé wọ́n náà lè búra sí? Ṣé ó lè búra sí? Búra tiẹ̀ kárí. Tó látọ̀rí bàbá kí lórúkọ ẹ̀ títí dórí bàbá wa Mudiu Markaz, àfáà mi àgbà ni wọ́n, kọ́lọ́njọba fún bàbá wa Mudiu Markaz, bá wa fún ọ lálàáfíà, ọlọ́njọba fún ọ lálàáfíà, ọlọ́njọba fún ọ lálàáfíà. Mo wá rí kinní kan lára bàbá wa bàbá Akeugbagold, wọ́n sọ̀rọ̀ kan. Bàbá Akeugbagold sọ pé gbogbo tí mo lè wù kí n máa sọ o, èébú tí mo bá àwọn kan ló ń dùn àwọn o, àwọn àfáà yẹn tó ń mú àwọn ni pé make apology fáwọn bàbá yẹn,
títa àwọn kọ́ ló ń dùn àwọn ò bí láìlẹ̀ sí ẹ̀yẹn wo tí bàbá yẹn sọ bàbá yẹn ò jà fúnra wọn nìkan bí láìlẹ̀ sí wàláì bàbá Akeugbagold ò jà fúnra wọn nìkan torí pé mò ń study gbogbo tí oníkálukú ń sọ ọba yẹn ń sọ ní station bá a ṣe jọ ń sọ mò ń wo pé lọ ṣe apology fún mi kíní kan wọ́n ní gbogbo àwọn bàbá yẹn sọ fún wọn kó má bínú ó ti tán tí bá ṣe tí wọ́n tán kí mo lè ṣe fáwọn náà bọ́ títà àwọn bàbá yẹn gangan ló pọ̀ sáyẹn àwọn ọlọ́run á bá wa pọ́n yín lé bàbá Akeugbagold ọlọ́run jọ̀ọ́ bá wa pọ́n yín lé ọlọ́run á bá wa pọ́n yín lé ọlọ́run á bá wa pọ́n yín lé ọlọ́run ò ní bá inú jẹ́ torí tọlọ́run ẹ má bínú gbogbo bí tí bá ti tanú lù yín ìtara ẹ̀sìn náà ni èmi lè rè tèmi náà ń pariwo tèmi náà ń bínú tí mò ń sọ̀rọ̀ jáde torí pé ó ń ju pọ́npọ́n lù èmi náà lọ́tún lọ́sì wọ́n ṣe ń jù lù èmi náà aláwọn máa kẹ̀mí náà ni n tó fà á nìyẹn torí pé ti bá ara àwọn ọmọ tó ń bú èmi náà tí mo dẹ̀rẹ̀ pọ́n wọ́n dẹ̀ ń tẹ́ àlẹ́ pé àwọn fẹ́ dìfẹ́ǹdì yín èmi náà máa bínú n tó fà á nìyẹn àwa dúpẹ́ fọlọ́run pé oore tọ́lọ́run fi kíní ṣe fún wa nínú Islam oore ńlá ni ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o gbogbo ẹ̀yin àgbàlagbà tí mi ò tú tí n bá lè wùn kí n má rántí láti dárúkọ ẹ má bínú torí tọlọ́run ẹ má bínú torí tọlọ́run ẹ má bínú gbogbo yín pátápátá látòrí àfà Sheikh bàbá mufti ìlú Ìlọrin ọlọ́njọba wa kún yín lọ́wọ́ ọlọ́njọba wa kún yín lọ́wọ́ ọlọ́njọba wa kún yín lọ́wọ́ bàbá mufti ìlú Ìlọrin orí àtúnṣe pé kí gbogbo ẹ̀ parí sílẹ̀ kó parí mọ́lẹ̀ náà ni ẹ̀yin náà wà bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá látòkèdè lẹ̀ bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá àwọn náà wọ́n gbìyànjú pé kẹjọ ìparí náà ni kọlọmba wa kún yín lọ́wọ́ àbá Amiru Àjàlá kọlọmba wa dúpẹ́ fẹ́ yín náà ó ṣe lè wò kán jáná mi mo rí fídíò tán tún ṣe lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn tán tún sọ̀rọ̀ pé táwọn need kí lọ make apology sí gbogbo àwọn bàbá yìí gbogbo ọ̀rọ̀ tán lẹ̀ náà ni mo dẹ̀ gbọ́dọ̀ make ẹ̀ náà ni sincere apology ni mo ń ṣe láti inú mi torí àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ ní station gbogbo àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ ní station yẹn kò ń ṣe pé torí pé ìwọ kan ń bú mi no àbí ìwọ kan fẹ́ sọ̀rọ̀ kan sí mi no àwọn ọ̀rọ̀ míì tí mo gbọ́ lẹ́nu bàbá Akeugbagold tó sọ ń bẹ̀ àti táwọn ọ̀gá ọlọ́pàá sọ ń bẹ̀ yẹn pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì a gbọ́dọ̀ wá bá ṣe máa parí gbogbo ẹ̀ mo dẹ̀ wo pé tó tọ́ ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí wọ́n sọ àwọn ọ̀rọ̀ míì bẹ́ẹ̀ tí mo gbọ́ pé gbogbo àwọn tó ń ṣe dáwà tó ń pe àwọn Christians sákèsì ó wá di pé everybody sákèsì mọ́ ó wá di pé gbogbo wa ń bára wa jà tá a bá wa ronú àwọn àtàpẹ̀rẹ̀ wa mùsùlùmí orí wa ò pé nìyẹn o ẹ jẹ́ gbogbo wa ronú o n tó important àti lose focus ẹ jẹ́ ká fìjà tá a bára wa jà lẹ̀ a lè pera wa sákèsì pé eléyìí ò dánú ẹ̀sìn ẹ má jẹ́ kó máa dìjà mọ́ èmi náà wà náà àwọn tó ń kájú gbogbo àjọ ń bára wa jà ìwọ náà wà náà àwọn tó kájọ ń jà tí gbogbo àjọ ń bára wa jà ẹ jẹ́ gbogbo wa stop àti gbogbo àwọn oní comment nípa ṣe bó sọ pé ò ní make apology ni ṣe bó sọ pé ó máa ṣe kíní kan ni ní sùúrù jẹ́ ń gbé ẹ débẹ̀ tó bá pè ẹ́ ń gbà míì tó bá sọ pé ò ní ṣe nǹkan tó bá yarí pé náà ò ní ṣe tó bá pè ẹ́ sákèésì ìwọ náà lo brain ẹ pé wá ń bí tó bá sọ pé ò ní ṣe tó bá yarí pé ò ṣe náà ni ṣùgbọ́n wọ́n á rí ẹ pé ẹwọ́ ọmọ yìí ò ń gbọ́rọ̀ o ó lágídí o tó bá ráwọn èèyàn bí èèyàn tó lè pè ẹ́ sákèésì tí ò ṣerú wọ eléèbú àbí wọ oníwọ̀nranwọ̀nran tó kàn ṣe yàmàyàmà tiẹ̀ tó bá believe àbáwọn àwọn tó kàn wá gbogbo tó fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ tó kàn dá wàhálà lẹ̀ tó lémi àti Akeugbagold àjọ níjà tẹ́tẹ́lẹ̀ àwọn kan ṣàlódé ló dá wàhálà lẹ̀ láàrin mi àti àbá yẹn àti lórí àwọn nǹkan míì tó bá believe pé bóyá o kàn fẹ́ máa fi títí èèyàn fi ẹ̀yin tẹ́ máa ń fẹ́ fi èèyàn wá kọ́ńtẹ́ǹtì ìwọ kàn fi òkàn tó bá believe pé béèyàn kan máa fún ẹ lésì lórí kọ́ńtẹ́ǹtì tó wá wọ́n máa ṣe tiẹ̀ ẹ̀mí tí àwa ti sún síwájú àti iwájú làwa wà àárí ti tiẹ̀ rò sótúbọ̀ àárí tẹ́nibọ̀dì rò iwájú làwa wà àwọn àárí ti jà rò nítorí ní ká ṣe bí Islam ṣe máa ní peace nílẹ̀ Yorùbá òun dẹ̀ lèyàn gbọ́dọ̀ wá àṣọṣe lórí ẹ̀ kọ́lọ́njọ́ máa ṣe fún wa ṣe o gbogbo ẹ̀yin àgbàlagbà tí ìbárọ̀ ti dárúkọ ẹ má bínú ẹjọ́ nítorí tọ́lọ́hún bí Islam ṣe máa ní peace bàbá lówó rò kọ́lọ́njọ́ bá wa foríjà wọn náà ọlọ́njọ́ ẹ má bínú sí mi torí Ọlọ́run ohun tí mo sọ nípa yín pé eléyìí ò sínú Islam bí bá ṣe gbé tó bá jẹ́ pé bí mo ṣe gbé yẹn ó ti lágbára jù àbí kò lọ bẹ́ẹ̀
ẹ má bínú gbogbo kí Islam náà bá lè ní kí àwọn èèyàn bá lè gbọ́ tó ń pè ní Islam original yìí òun náà ló bí kò wù mí kí n dédé ta lu anybody but tí bá sọ pé eléyìí ò ṣara Islam o táwọn ọmọ mi bá jáde tó bá wá ń bú mi n tó fà á nìyẹn torí Ọlọ́run ẹ má bínú torí tọlọ́run mo fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin àfáà àti ìbálẹ̀ òkè ń ta ẹnu lò lórí ọ̀rọ̀ kí Islam kó lè lórí ọ̀rọ̀ Islam náà ni mi ì dédé bọ́ta kí n máa bú anybody kọ́lọ́máṣá ìṣàánú wa o kọ́lọ́máṣá ìforíjì wa ẹ má bínú torí Ọlọ́run kò ní ju báyìí lọ o kò ní ju báyìí lọ kọ́lọ́njọ́ máṣá ìṣíjú àánú ẹ̀ wo gbogbo wa ọlọ́máṣá ìṣàánú wa gbogbo ẹ̀yin àfáà àti ìbá rántí dárúkọ ẹ má bínú torí tọlọ́run bàbá mudiru mọ́ríkàs ọlọ́njọ́ bá wa fún ọ lálàáfíà bàbá wa Akeugbagold ọlọ́run bá wa dúpẹ́ fún yín ìdààmú ọlọ́njọ́ má gbé bá yín bàbá wa ìmáàmù ọ̀fà bàbá wa Sheikh Sulaiman Farouk àfáà wa Sheikh Sulaiman Farouk gbogbo ẹ̀yin àfáà tó kù tí ìbá rántí dárúkọ yín ẹ má bínú ẹjọ́ nítorí tọlọ́run tí ìbá rántí dárúkọ yín pa àfáà lágbájá ẹjọ́ kò ń ṣe tọ̀yájú mo fi jíjẹ́ kan ṣoṣo Ọlọ́run bẹ̀ yín ẹjọ́ tí ìbá rántí dárúkọ yín o kò ń ṣe tọ̀yájú o ẹjọ́ nítorí tọlọ́run Ọlọ́run á bá wa paná àbúrú tó bá léwu kó máa ṣẹlẹ̀ nínú gbèsè ayé gbogbo Ọlọ́run á bá wa paná ẹ̀ Ọlọ́njọ́ máṣá ìṣàánú wa bàbá ọba àlọ́rin Ọlọ́njọ́ máṣá ìjọ pẹ́ fún wa Ọlọ́njọ́ máṣá ìjọ pẹ́ fún wa gbogbo àwọn tó ń gbìyànjú àti da sọ ọ̀tún Ìlọrin dòsì Ọlọ́run ò ní fún wọn ṣe ìlú Ìlọrin ìlú Ìsìlámù ni Ọlọ́run bá wa gbé ga Ọlọ́run bá wa gbé sókè ju bó ṣe wà lọ Ọlọ́run má jẹ́ káwọn aláburú ráyè ń bẹ̀ láti náà wọ́n fẹ́ overthrow Islam mọ́ wa lọ́wọ́ àwọn fẹ́ overthrow ìlú mọ́ wa lọ́wọ́ àwọn ẹlẹ́bọ Ọlọ́run fẹ́ gba Islam mọ́ àwọn fẹ́ gba ìlú mọ́ wa lọ́wọ́ pàwọn àwọn fẹ́ máa darí ìlú Ọlọ́run ní fún wọn ṣe Ọlọ́run ní bá lọ́rin jẹ́ o àti gbogbo ìlú káàkiri lọ́tún lọ́sì Ọlọ́run máa ṣàìforíjì gbogbo wa bàbá wa Akeugbagold Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín Ọlọ́run ní dójú tì yín ẹ má bínú torí Ọlọ́run gbogbo bí tí bá ti sọ̀rọ̀ òdì sí yín Ọlọ́njọ́ bá mi pa gbogbo ẹ̀rẹ̀ bá mi foríjì yín náà foríjì mi náà gbogbo ẹ̀yin ọ̀gá ọlọ́pàá lọ́tún lọ́sì tẹ́ dìde káàkiri gbogbo àwọn unit oríṣiríṣi tó ń dìde tó ń wá síbẹ̀ láti force headquarter ní zone 2 ní láti station ńláńlá lóríṣiríṣi tó gbogbo wà ń bẹ tó pẹ́ síbẹ̀ lẹ́nìí Ọlọ́run á bá mi dúpẹ́ fún gbogbo yín o Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín àti gbogbo ẹ̀yin àfáà àtẹ̀yin náà tó wà ń bẹ Sheikh wa Abdulhakeem mo máa ń gbàgbé orúkọ wọn ọmọ Èkó ni wọ́n báyìí ní mọ́ṣáláṣí lápọ́gbọ̀n mo rántí orúkọ ìjọ wọn èèyàn dáadáa ni wọ́n àwọn ìmáàmù ni wọ́n àwọn náà dìde láti ọ̀dọ̀ wọn níjọ́ Friday náà ti kọ́kọ́ wá síbẹ̀ tí wọ́n bá mi ń bẹ̀ Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn àti gbogbo ẹ̀yin tẹ́ wá síbẹ̀ tẹ́ bá wa dá sí Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o ọ̀gá wa ọlọ́pàá mi ní dárúkọ wọn lórí prógrámù Ọlọ́run bá wa dúpẹ́ fún yín sà fún àtúnṣe tẹ́nẹ́ fẹ́ ṣe lórí gbogbo bí Islam ṣe rí nílẹ̀ Yorùbá yìí Ọlọ́run bá wa fún yín ṣe o Ọlọ́run bá wa pa gbogbo ẹ̀rẹ́ o ọ̀là láhàúlà wàlà quwwata illa billahi al-aliyyil azim ẹ má bínú torí Ọlọ́run kò ní jù báyìí lọ subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.